Àbíkẹ́ Adé o. Adédayọ̀ aya Adésínà. Wọ́n ló bù kọ́lá ọmọ akẹ́mọ̀jọ ara akẹ́mọ̀jọ lọ fà. Ọmọ ọjọ́ gbẹ̀rú mọ̀mọ́ jó kẹ́kọ̀ọ́ ẹrú rẹ̀ sí ni ẹ̀kọ́ kì í sí nìyàn. Olúbùkọ́lá ọjọ́ lóde o. Adédayọ̀ Àbíkẹ́ aya Adésínà. Ọlọ́dún ní mọ́mọ́dún ẹ̀ lọ́dún gẹ́gẹ́ bí oyin ti mọ tiẹ̀ nínú afárá. Ṣé èkùkù mọ tiẹ̀ lálárẹ̀ rẹ̀ tójú lámọ tiẹ̀ lápá. Ọmọlọ́lá ọ̀rẹ́ rẹ̀ tímọ́tímọ́ ọmọdún rẹ̀ lọ́dún fún ọ. Wọ́n ní bó ti sọdún ọdún ní láyé. Bó ṣe tẹ̀mí ìtòwó tọmọ ta ìtètè kú tí ṣe balẹ̀ gbogbo ọ̀rọ̀. Adédayọ̀ ọmọlọ́lá ọ̀rẹ́ rẹ̀ ọmọlọ́lá àjùdùà. Òun ló pẹ́ bó ti sọdún eléyìí kórí ọmọdé òfọdún eléyìí ṣàṣẹ mọ́. Ó gbé ìwòye àmọ́dún tówó tọmọ wọ̀ nínú ilé rẹ̀ ọmọ wẹ́rẹ́wẹ́rẹ́ wọ̀ nílé alákẹ́dùn. Aya Abíọ́lá Adésínà. Dákun mọ́ dagán jọgànjọ ìwọ ló lò ní. Àṣẹ iṣẹ́ àmọ́dún ọdún rẹ̀ ló mọ báwọn ṣe lọ́lọ́ Olódùmarè ọba. Àbíkẹ́ Adé o. Ará akẹ́mọ̀jọ lọ fà. Ìwọ lọmọ ọjọ́ gbẹ̀rú mọ̀mọ́jọ́ gbẹ̀kọ́. Ẹrú ní sí nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ ẹ̀kọ́ kì í sì nìyàn. Aya Abíọ́lá Adésínà. Ìbákan rẹ̀ lọmọ òwú ọmọ olówó òdùrú ni wọ́n korí kí àwọn ọkọ rẹ̀. Abíọ́lá gangan lọmọ Awíkéjì dé. Ọmọ afọ̀kírìṣẹ̀. Ọmọ ajáwé lọ́ba lórí ni wọ́n korí kí àwọn ọkọ rẹ̀. Ilé àyà wọn ilé àtẹniwíjọ. Ọmọlọ́lá ọ̀rẹ́ rẹ̀ pàtàkì. Òun ló pẹ́ dúdú yẹmí ọmọ bọ̀ǹgbà gèdè kó wá bọ̀ ń korí kí ẹni òun bí ẹni. Olúbùkọ́lá o. Oṣọdún owó oṣọdún ọlá oṣọdún ìdẹ̀ra. Àgbàlódà yẹ ọlọ́wọ́n ọba òní jẹ́ òdàgbà yà ńlẹ̀ ayé àbùkù wá nìkan ọmọlọ́lọ́wọ́n ọba òní jẹ́ òtẹ́ láíláí ọgbọ́n ọdún o. Àṣẹ iṣẹ́ àmọ́dún.